mẹ́bí àwọn àgbààgbà náà lọ pé mẹ́ta ló ń jí obìnrin gbà fíbo ẹnu gbà fíbo ara gbà fíbo abẹ́. ọjọ́ lọ́jọ́ tá a káyàwó baálẹ̀ òun ọ̀rẹ́ kòríkòsùn rẹ̀ ọlá ló ń pé ní òwò ọmọlúàbí tẹ́nìkíní ń yàtà yàlòyàlò sójú ara ẹnìkejì láláìbèṣùbẹ̀gbà. ọjọ́ náà ni mo tó mọ̀ pé gbogbo ìbéèrè òbò kọ́ ló kó lè dáhùn yékéyéké. ojú ara tó rin lárinjù ti kọjá pákó. lótìtọ́ òun òdodo nìfẹ́ pé gbàmúgbà báwo bá tilẹ̀ sọ̀yàwó baálẹ̀ ló kópa lóòrọ̀ ọ̀la ẹ̀dúró ẹja àwùjọ kó yẹra wa ná. ẹjẹ́ agbọ́tẹnu ẹ̀gà káyé pẹ́ yo kó ń pa tó lásán. mélòó lobìnrin tá a túbọ̀ sọ̀dọ̀ òjijì ara wọn nítorí ṣẹ̀ṣẹ̀ pé wọ́n gbọ́dọ̀ wà nílé ọkọ. ṣàkọlọ́kọ àbábo ṣàbọ̀láyà àbákọ. tagọ ló ń tọ̀hún tó ṣòfin pé kọ́kọ́rọ́ ilé ojú ara obìnrin ọ̀dẹ̀dẹ̀ ojú ara ọkùnrin ní gbé. mẹ́bọ́ba tó dékun náà ló dẹ́yẹ. bọ́kọ̀ bá wá lọ̀kọ́ pa kò bá sì ṣẹ́ṣẹ̀ níbẹ̀. ẹni dá takọtabo tí ń rú èéfín ìfẹ́ náà ló dá takọtakọ tí òun lẹ̀ ka òwò obìnrin sí nǹkan. àládániwáyé kan náà ló dá tabotabo tí òun lẹ̀ ka òwò ọkùnrin sí bàbàrà. gbogbo ọjọ́ àìkú ni wòlíì nǹkan wa wípé ká nífẹ̀ẹ́ ara ilé ẹni bí ẹni. bẹ́ẹ̀ wòlíì yìí kan náà ní pé ẹ sọ̀kò ẹ lẹ̀kò iná ọmọ rárá níbùgbé wọn àwọn takọtakọ àwọn tabotabo inú iná tààrà ni wọn yóò lọ ẹ sọ̀kò ẹ lẹ̀kò. kí ló dé tá òkúkú jẹ́ kọ́mọ ọ̀nà máa bọ́mọ ọ̀nà ṣe kọ́mọ omi náà sì máa bára wọn ṣe. ẹkúkú ti pẹ́ ni yóò kúkú iná ò ní kúkú omi. bẹ́ẹ̀ gẹ́lẹ́ ẹni yóò kúkú omi ò ní kúkú iná. èmi ò kúkú pé kẹ́ ẹ má sọ̀kò bẹ́ẹ̀ èmi ò sì pé kẹ́ ẹ má sògúlùtù. àmọ́ ẹ jẹ́ ká bíra wa nígbà wo lẹ yóò òmìnira yóò ké nígbó tífẹ̀ yóò sì jọba láìsẹ̀lẹ́yàmẹ̀yà. ẹlẹ́yàmẹ̀yà ní kí baba ilé ọ̀hún máa báya rẹ̀ lò pọ̀ kó sì tún máa sọ̀rọ̀ àlùfàǹsá sólùfẹ́ méjì nítorí ìgbàgbọ́ wọn tí ò bára mu. ìgbèkùn ní ká láfẹ́sọ́nà ká má lè dájọ́ ìgbéyàwó láéláé nítorí àwọn tí wọ́n dánrọ́ ẹ̀ láṣà gbẹ̀yìn ìjọba pè wọ́n lọ́daràn ilé òfin sẹ̀ẹ̀rí àgbọ̀n pè wọ́n lárúfin àwọn òbí wọn pè wọ́n lọ́mọ àlè àwọn ọmọ àlè gan pé wọn kì í ṣara wọn àwọn aráalé wọn pè wọ́n lólóbó akìídó olóko akìílá nígbà wo lẹ yóò òmìnira yóò sọ̀kalẹ̀ bàgẹ̀ táṣọ aláwọ̀ òṣùmàrè kò ní yéé jọdà ń ṣíkí ẹlẹ́wọ̀n tógúnlọ́gọ̀ oríṣi ìfẹ́ á lè máa bẹ láì takora wọn tí takọtako òun tabotabo yóò lè dẹ́bi sílẹ̀ láìséwu tàbẹ́rù nígbà wo ni wọ́n á lè máa bẹ láìsí palára jàǹdùkú tàbátẹ̀jíṣẹ́ ẹkú níbi gbogbo nígbà wo la ó lè ṣàjọ̀dún òṣùmàrè tí Tèmilolúwa ọmọ Òwázà yóò lè kọrin àyànfẹ́ lóhùn rárá Táyọ̀délé Ọlọ́fintún Adé yóò lè fẹsẹ̀ rájó pẹ̀lú ọ̀rẹ́ mi àtàtà Àjọkẹ́ Adára bí egbin tòun táwọn mọ̀lẹ́bí òṣùmàrè gbogbo nígbà wo lè rí àgbéléwò Pàmẹ́lẹ́ Adìẹ tí ń jẹ́fẹ́ yóò di wíwò ní gbogbo ilé sinimá jákèjádò ìfẹ́ nífẹ̀ẹ́ tí ń pojú òfin kọ̀lọ̀rọ̀ sídà ìfẹ́ nífẹ̀ẹ́ tí ṣẹkẹ́ṣẹkẹ̀ òun ẹ̀sìn ògbámú èmi ò pé kẹ́ ẹ má sọ̀kò àmọ́ ẹ rántí parí ẹṣin ò tó ta fẹ́fẹ́ bẹ́ẹ̀ fẹ̀jẹ̀ ìyàwó baálẹ̀ òun ọ̀rẹ́bìnrin rẹ̀ tulẹ̀ ẹ kò lè paná ọ̀fẹ́ tẹ́ ò mọbi títí ń rú wá bó ti lè wù kẹ́ ẹ faṣọ dúdú gbàgbó òṣùmàrè àràǹbarà àwọ̀ yóò kúkú farahàn fáyé rí ẹrù òbò lọ́jọ́ mìíràn á máa fokó ya pẹ́rẹpẹ́rẹ ẹrù okólọ́pọ̀ ọ̀gbà á sì máa ṣòbò sórí ìta kò yé mi mọ́ ìfẹ́ pé gba ọ̀rọ̀ àlùfàǹsákọ́ abúlé arẹwà ilé ẹni gbogbo.